for you, wanna be like you do, baby, now you are go pick up your baby and your face. But there we go. See, I may not give the world to you, but I'll give you what I have. Oh baby, you are my angel. Could you relate me? Shabby, you know, say every day I dey pray for you. Oh, in my heart, oh, there's a permanent place for you. That's why my heart is a beat like do. Cause now you are true, so I am me and your face. I sing for you, wanna be like you do. Baby, now you are go pick up I am me and your face. Yes, do. So welcome again to your show. You know, when you hear that sound, it is either the authentic woman or parents alert. And again, we are here today for another episode, another educating, intriguing, informing episode of Parents Alert. This is your own program where you get to do the greatest job on earth, parenting right. This is a plan that goes with you in helping you connect with your children and, of course, helping you to be the parents. It's a mark. It tells you I'm doing good. Oh, so this thing I had instinctually. So it is right. You're being validated. It is your program. Yeah, and as a matter of fact, it's a program that helps you connect with your child or your children. So it helps you connect to your child emotionally, physically, and psychologically. It helps you know how to protect and safeguard your own word. It helps you to also renew your confirmation and affirmation that I'm doing right. It encourages you to go on, and it also helps you know that yes, that method I used is good. Yeah, and as a matter of fact, this is your show. It's time to learn. It's time to unlearn, and of course, it's time to relearn. Welcome again to your show, Parent Alert. And you know how we roll on this show. Dr. Katie is in the studio, and I am Rachel Oluwafemi Oladipupo. You know you can call me Ray. Radiant Ray. Thank you, Dr. Love Katie. you much. I am Oluwakemi Ademola Aremu. Simply Katie. Dr. Katie, good afternoon, good evening. It's so good to be with you. Always nice to start the week with you. Yeah, and I know, and you sure know, I love to do this with you always. I delight in seeing you all the time. So, parent listening to us, welcome again. Last week, we started an episode, and before we go to the program, I think it's important to appreciate our own people. Yes. To appreciate you for your love, for your support. And I also want to say this to listeners at home, that you don't know how much you inspire us. Yes. You inspire us in so many ways. You inspire us to do more. You inspire us to do better. And of course, you inspire us to go extra mile, even for people around us that we don't even know probably exists. Yes, you help us to think about what to do next, because when you contribute to the program, when you call in on the program, you are encouraging us. We know you are listening out there, but we now know how to tailor our information to meet that particular need. So please always contact us on our Facebook page, write your comments there, and of course, make suggestions and ask questions if you must. We will do our best to give the answer. And of course, when you have an answer, share with us on the program. Yeah, and you know, last week we had and if you've been following us before now, we started with femicide. Yes. And of course, the first phase of it was the mental health of mothers. Women. And how the mental state of mothers affects their how children. How they will perform in the family. How the quality of mom affects the quality of the family. Yeah. And so you have to know the woman is the home manager. So when the woman is not in her best mind, if she's threatened by insecurity, daddy does not validate her, daddy is ignoring her, that would be the quality of the children that you're going to see in the family. So we have sound mind so that our children will be at peace.
Yeah, and from that we move to femicide. Yes. We had this discussion on femicide. We called your attention to the fact that a girl child is vulnerable. Yes. And the fact that you have a girl child, she's already at risk of being unlived. Yes, I know you know what it unalived. is. Oh, God help us. Yes, unalived. So we discussed that. And from there we move to how parents can stop femicide. Yes, how you're going to stop having to bury, and if sometimes, sometimes to even get the body to bury is another level. There are some now that they don't even have parts of the body to bury. Please, we have to be alert as parents, and it's our God-given role. It takes God to make and be a parent. Now that God has made you a parent, it is time for you to protect that child, because that child is an extension of your life. And we also to remind you, last week we started that episode on how parents can stop violence against women. And how you can stop femicide. We told you it begins from you, and we mentioned quite a number of things you need to do. We said you have to listen to and believe survivors. If somebody comes to you and say, somebody is touching me wrong, I don't feel comfortable with the person, then you know. Yeah, and we also told you that you teach the next generation and you learn from them. From there, we actually moved to abuse. We talked a bit about abuse, sexual abuse, and how this can affect children. And just last week, somebody called and said if she had been living waywardly before Yes. now, that What can I do to change? Yeah, we That received broke that call. our heart. That actually broke our heart. And not long after that, we stepped out of the studio. We received calls from some other people too. And somebody, the one that actually broke our hearts the most, was when somebody reached out and said, do you know there are mothers that have to sleep around to feed their children? Some women, according to the caller, some women sleep around for as low as 1,000 naira. And just when we're like, torí 1,000 báwo ni ìyá ṣe máa ó ní 1,000 pọ̀ o ìgbà míì 500 naira. So ìyẹn ló wá ta wá gírì pé tírú situation báyìí bá wà tajẹ̀ ń sọ̀rọ̀ abuse, ìyá gan tó jẹ́ pé òun gan ti wà expose gan sí abuse. Ajẹ́rí mọ́mí Olúrẹ̀mí Adúrẹ̀mí náà tún rán wa létí pé woman kan torí change 200 naira. Bẹ́ẹ̀ni. Ó ní ẹ lè fọwọ́ kàn, tẹ́ bá ṣáà ti fọwọ́ kàn ní iwájú ẹ ṣáà ti mọ̀ pé ẹ ní gba change. So ìyẹn ló wá ta wá gírì torí ìdáná tó jẹ́ International Women's Day la fi wá lọ síta. Bẹ́ẹ̀ni. La lọ sí sóje, a lọ sí ọjà ọba. In fact ìyẹn a máa discuss yẹn pẹ̀lú yín later. So nǹkan tá à ń sọ fún wa ni pé response yín, àwọn feedback yín, àwọn reaction yín, motivation ló jẹ́ fún wa, inspiration ló jẹ́ fún wa pé lóòótọ́ ẹ̀ ń gbọ́ wa, and àwọn solution tẹ́ ẹ̀ ń ṣe mọ̀ tẹ́yìn gan tì sí wá pé tẹ́ bá jẹ́ ṣe bá àwọn èèyàn dojú kan nǹkan báyìí ó ń ran àwa náà lọ́wọ́ láti tún jáde lọ síta pé báwo la ṣe lè ran àwọn èèyàn mi lọ́wọ́. Ṣé rí nǹkan tá a máa tiẹ̀ kọ́kọ́ bẹ̀yìn fún ni ẹjọ́ obìnrin kóbìnrin tó bá wà láyìíká yín tó bá ti nílò ìrànlọ́wọ́ yín ẹjọ́ ẹ bá wa ṣe lóore. Ajẹ́ tí wàá rí pé ṣíṣe lóore yẹn it could be as low as 1,000 naira. Ṣé rí 1,000 tẹ́yìn máa wò pé kí ni tó bá tẹ̀ fóbìnrin mi tó bá fún ìyàwó lé mi ní 5,000 10,000 kó máa ní kí ni kí n fi 10,000 ṣe 10,000 ṣe bẹ́ẹ̀ ṣe rí àwọn owó táwa ní kò ṣe bẹ̀ yẹn capital ẹlòmíì kò ju 1,000 naira lọ. Ṣe rí lánàá kò tó 1,000 àpàdé obìnrin kan tó jẹ́ pé nígbà tó ń ṣiṣẹ́ láti àárọ̀ dalẹ́ 700 ní gbogbo ìsìnkọ́tù. Gbogbo ìsìnkọ́tù èrè nìyẹn. ìyẹn jẹ́ pé tá a bá fún nìyẹn èèyàn ẹni bíi 1,000 ẹ ti fún ju iṣẹ́ òòjọ́ ẹ̀ kan lọ. no kéètì ìgbà tẹ́ tún sọ bẹ́ẹ̀ obìnrin àpàdé obìnrin kan obìnrin yẹn ní pèníjà ojú pẹ̀lú pèníjà ojú yẹn gbogbo capital nǹkan tóbìnrin yẹn fi ń ṣòwò tó fi ń jẹun tó tún fi ń ná àwọn ọmọ ẹ̀ 900 naira ìyẹn já sí pé báàgì pure water mẹ́ta ló máa gbé lẹ́ẹ̀kan tó bá wá tà á wá dáwó padà á ẹ̀ṣẹ̀ wá mẹ́rẹ̀ ṣé rí gbogbo nǹkan tó ń jẹ́ ká máa sọ ilé fún wa ní pé a mọ̀ wípé tá a bá fẹ́ stop
femicide. Yes. Ta fẹ́ stop Ká ran violence obìnrin lọ́wọ́ o. against women. Yes. Then we need to start from the home, and we need to start supporting mothers, because when mothers are empowered, they will be able to take care of their protect children. their children. And you know, the other thing I want to say is that ẹ wo ẹjọ́ tẹ́ bá ti rí pé èèyàn kan gbégbá lórí òǹtajà, ẹ má jẹ́ ká máa ná àná pa. Ṣé ká wá ná ṣe mọ̀ kí ni wàá máa dùn pé àti ná tán ìgbà míì wọ́n kàn fún wa lọ́jà yẹn ni wọn ò lọ́pṣọ̀n ni o. Ìgbà míì ẹ jẹ́ ká máa forí ọ̀fẹ́ lẹ̀ especially ẹ̀yin tí Ọlọ́run ràn lọ́wọ́ láwùjọ. Ṣé mọ̀ ẹ̀yin kan wà tó jẹ́ pé tẹ́ bá fúnyàn ní 1,000. Kì í ṣowó lẹ fún. Ẹ sọ nǹkan kan nù. Ẹ mọ̀ lára gan. So ìgbà míì ẹ kàn lè tiẹ̀ wo condition lómi kẹ́kọ̀ọ́ yáfi ẹ̀. Ẹ wo ẹ jẹ́ a bọ́ sí nǹkan tí a fẹ́ sọ lónìí gangan, because a ní láti continue ọ̀rọ̀ tá a bẹ̀rẹ̀. Ìgbà tá a bẹ̀rẹ̀ àwọn tó pè wá wọ́n sọ̀rọ̀ consent. Yes. Àrùn tí wọ́n ní a ní ọmọ tí ó bá ti pọ̀ ọmọ ọdún méjì àwọn fẹ́ sọ pé kí ni sexual consent gangan. Bẹ́ẹ̀ni. Because tá a bá mọ̀ ń gbà míì ó ṣeé ṣe kí èèyàn máa rọ́ọ̀lù òpónà báàbù àyà o tó fi jẹ́ pé àwọn kan míì téèyàn máa ṣe tó máa wá dé ilé ẹjọ́ tó máa ní àmì ìṣe kọ́kọ́ ẹsẹ̀ ló fi rìn wá. Kí ni sexual consent? Ọmọ tó bá mọ. Àfa àbániṣe láti Soka wọ́n ní Aunty Ray, Aunty Katie, welcome ẹ ṣé púpọ̀ sà. Aunty Ray, Aunty Katie ẹ wá sí Soka rárá. Àwọn olówó ló ń gbé Soka. Ẹ̀yin tẹ́ wà ń Soka ẹ nídìí ẹ o. Ẹ̀yin olówó lẹ wà ń Soka o. Ẹ̀yin gan lẹ máa ràn wá lọ́wọ́ láti ràn àwọn tí dáǹsọ yìí lọ́wọ́. Àfa àbániṣe láti Soka, Aunty Ray and Aunty Katie, ṣé tí ọkùnrin bá fún obìnrin ní owó ṣé kò ní máa béèrè nǹkan mìíràn lọ́wọ́ obìnrin yẹn? Ẹ̀yin náà ni olóore. Ẹ̀yin náà olóore másìrègùn àfúnni másìrègùn. Iṣẹ́ rí téèyàn bá nǹkan tó yẹ kéèyàn máa béèrè lọ́wọ́ èèyàn ó wà commensurate. Nísìnyí téèyàn bá lọ ṣiṣẹ́ tó bá gbaṣẹ́ tó ń ṣiṣẹ́ nǹkan tó àsìkò ẹ̀ ló ń fi sílẹ̀, owó lẹ́ni tó gbà síṣẹ́ máa ń fún. Owó tán bá fún yẹn á fi ṣe nǹkan tó wù. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn bá ti ń fún yàn ní owó àìnídìí àbí báwo. No, èmi feel pé nǹkan tí àfa àbániṣe ń sọ ni pé ní kíyàn dédé rí obìnrin kó wá dáṣẹ́ lọ́wọ́, kó má dédé máa fún lówó. Ṣé àwọn kan wà tá a mọ̀ pé wọ́n nílò owó yẹn. Ókè àwọn kan tá a rí lánàá ará àwọn olóyún nù wọn. Bẹ́ẹ̀ni àtàwọn ọlọ́mọ kéékèèké àtàwọn ọlọ́mọ tó yẹ pé gbogbo ráìsì orí ẹ̀ àtẹran kò tó 8,000 naira. Bẹ́ẹ̀ni. Ó jẹ́ tí ń kirikiri látàárọ̀. Irú àwọn tá a sọ nìyẹn. So bóyá téèyàn bá wá ra nǹkan èyí tá a fi wá takùtì tó máa ní kò sí change 50 naira kò sí change 100 naira táwa náà wà ní gbẹ́rù orí ẹ̀ lẹ̀ lọ́ọ́ máa wá change kiri a lè yọ̀ǹda àwọn change yẹn. Àwọn tó ń kiri omi yẹn èèyàn máa ń mọ̀ọ́mọ̀ ṣe. So nǹkan tá à ń sọ nìyẹn à sọ pé kéèyàn wá lọ mú. Dípò ká máa ná ní mẹ́ta 100 naira a lè mú ẹyọ kan ká ní ẹ fi yòókù lẹ̀. A kàn sọ pé ṣẹ́ni orí lóore máa ń wọ̀tọ̀. If we take care of these people wọ́n á tiẹ̀ lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lálẹ́. Ní kéèyàn wá lọ mú yàwó lé kéèyàn wá lọ máa fún lówó ṣówó oúnjẹ ni wọ́n fẹ́ ṣírò yẹn sí. De ìgbà míì gan ṣẹ̀rí tẹ́ bá fúnyàn ní oore tẹ́ ẹ̀ béèrè ẹ̀san ẹ̀yin náà mọ̀ pé Ọlọ́run lè ṣe fún Ọlọ́run lè ṣe fún. À ń ṣẹ́rí ó ní ọ̀rọ̀ Ọlọ́run kan tó ní ẹni tó bá fún àwọn aláìní ó ní ó yá ó bí ìgbà pé èèyàn yá Ọlọ́run lówó tó bọ́lọ́run dókòwò ni. So very quickly a fẹ́ sọ̀rọ̀ sexual consent. Ìdáhùn sí ìbéèrè last week òun la fẹ́ ṣe. Ṣé àmọ́ ẹgbẹ́ nǹkan tá a bẹ̀rẹ̀ last week ni pé báwo la ṣe lè stop violence against women, how to stop femicide. Ṣùgbọ́n àwọn béèrè tẹ́ béèrè ní last week tá a lè dáhùn torí àkókò a fẹ́ fi àǹfààní ètò òní a fẹ́ fi dáhùn ẹ̀. Then lady tó àǹtí tí wọ́n pè wá pé téèyàn bá ti ń rin àwọn ọ̀rìn kan bóyá ti abuse èèyàn láti kékeré tó ti wá dé pé èèyàn ò lè kọ́ mọ́. Tí yóò tiẹ̀ wá mọ ra aṣọ téèyàn ń wọ̀ gan sí gbogbo tiẹ̀ yéèyàn mọ̀ kí léèyàn lè ṣe sí i báwo lèèyàn ṣe lè yí padà. So very quickly, what is sexual consent? Sharing, sexual activities are intimate activities, coitus. So, but it is not just with the parts that God has made for that use. Sometimes fingers, plastics, toys, all manner of things can be used. So when you are engaging, for example, kissing,
okay, forcing people's head, sexually touching them, even looking at them, disrobing them with your eyes. If you do those things, you are harassing them. Then for anybody to consent, the person must be in their right mind. They know the import of what they're engaging in. So when you see a small girl by age, ibi tá à ń lọ gangan nìyẹn, because consent tá à ń sọ́nsìn ọkọ ìyàwó mi ò ti mọ pọkọ ẹ̀ sí tó sì ń sìn pé ẹ máa bọ̀ wọ́n ti ń sọ̀rọ̀ sexual consent torí ọjọ́ tí ó bá wù wọ́n tí wọ́n ṣe no, ìyẹn kọ́ là ń sọ. Consent tá à ń sọ báwo ló ṣe kan àwọn ọmọdé, because ẹlòmíì kan máa wò pé torí ọmọ kan ti ga, ó ti níwájú, ó ti lẹ́yìn, ó tètè body part ẹ̀ tètè develop, kàn sáré já, ó wá wò pé ṣèbí fún rẹ̀ ló wálé mi, ìgbà tó wá wálé Farouk ń wò yìí àìwọ̀n Dr. Keti ń sọ so kí sáré ṣí package ṣe ń get. So yẹn la wá ń sọ pé kí ni consent, ta ló lè give consent. Àkọ́kọ́ ó ti gbọ́dọ̀ pé ọmọ ọdún méjìdínlógún tá à ń pè ní 18. ìyẹn já sí pé tó bá lè fi ìka ẹ̀ yan ẹ̀ńtájọ́ lórí ìlú, ó lè sọ pé mo kọ̀. Ìyẹn ni pé sexual consent mi ni pé ó agree by choice. Yes. And I have both the freedom and capacity to make that decision. Freedom yẹn ni pé kánípọ̀ ga lè ṣẹ́ lọmọ kan ṣe fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, àbọ̀mọ IT, àbọ̀ èèyàn kan tí wọ́n á rò pé àkínsáré dẹ́rùbà díẹ̀ ṣe wọn ipò pé alágbára lèèyàn yẹn, ọmọ yẹn ò ní freedom to say no. Ànígbà míì bóyá torí nǹkan tó fẹ́ jẹ ṣe máa àwọn èèyàn máa ń take advantage àwọn èèyàn gan. Yes. Ajẹ́ máa ń sọ̀rọ̀ grooming. Yes. Wípé àwọn èèyàn máa ń groom èèyàn. Irú question tí àfàbániṣe béèrè yẹn pé ṣé téèyàn bá wá ná ọmọ kan ládùúgbò tó yẹ pé èèyàn kàn ń pìtì ẹ pé ọmọ yìí ìgbà míì tẹ́ bá ti ń fún ní nǹkan jù gan tẹ́ ẹ bá ṣọ́ra á tún máa wò pé àbí ṣé ṣòkòbó dájú. No, tó bá dọjọ́ kan gan tẹ́ ẹ bá ṣọ́ra òun gan lè ní àìjẹ́ ń dúpẹ́ àná oore, because kò yé pé ara sex kọ́ ló fi ń dúpẹ́ oore, wọ́n yẹn fi sex dúpẹ́. Téèyàn bá máa fi ẹnu ẹ ṣe sà, mo dúpẹ́ sà. So nǹkan tá a fi ń sọ pé ẹni yẹn gbọ́dọ̀ ní capacity láti make, kì í ṣe torí nǹkan tẹ́ ń fún. À ń sọ̀rọ̀ ọmọdé ń sìn under age. Yes, capacity wà ń bẹ pé ìgbà míì máa rọ ọmọ kékeré mi tó ti ń mu pẹlẹbẹ. Ṣé rí àwọn ọmọdé tá à ń sọ yìí àtakọ àtabo ni o, ṣùgbọ́n abo là ń sọ lẹ́yìn tó ti ń mu nǹkan tẹ́ mọ̀ pé bóyá ó ní orí ẹ̀ ó ń ṣe bákan, àbí bóyá kò wà mentally stable, àbò ní some mental disorder. Tẹ́ ẹ wá lọ pè sí kọ́nà àbí kan. Tẹ́ wá fún biscuit. Tẹ́ wá ẹ fún lákàrà. ẹ wọ́n fún gba wòrowòro. Ẹ fún dòdò. Ẹ wá ti wò pé ẹ lè take advantage. Kò ní lè sọ. Ṣe rí irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Tọ́ bá gbádùn ọkùnrin yẹn mú, in fact tẹ́ bá fi tóru wa igan létí wípé irú ẹ̀ ṣẹlẹ̀ ń bì kan, àwa lè ràn yín lọ́wọ́, a lè ràn yín lọ́wọ́ láti get justice fún irú ọmọ yẹn, because consequence àwọn nǹkan tá à ń sọ yìí kán máa bọ́ ọmọ lò pọ̀ before age 18 òun ló máa ń sún ọmọ mi di àgbàlagbà mi débi pé kò ní padà mọ bus stop mọ́. Bẹ́ẹ̀ni. So àwa ń sọ fún wa pé báwo la ṣe lè stop ẹ, because it starts from home. Tábà ti lè stop ẹ̀ tájẹ̀ tí ń fún àwọn parents náà ní information, pàtàkì jùlọ àwọn ọkùnrin ni wọ́n need information yìí jù sí, and àwọn òbí náà, so that wọ́n á lè sọ fọ́mọ. The fact that somebody does not scream no loud, ìgbà tó ń bọ́tẹ́ sí fẹ́ fọwọ́ kan tó ti ní ẹ fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀ yẹn tó bá lọ́ra that's another thing. Ṣé rí tó bá fẹnu sọ no ìkànnì yẹn tó bá ń lọ́ra ò dẹ̀ tura kátẹ́ ń sọ yẹn ẹ ti bẹ̀rẹ̀ sí ń dẹ́ṣẹ̀ látàpá abẹ yẹn. Ṣé ń ra nǹkan fún ẹ? Ṣé kí n ra nǹkan fún ẹ? Kí ni ṣé ò ṣe rí ni ṣàgbàlagbà kan ni, you know those kind of works. Tẹ́ ẹ bá ti ń sọ séèyàn, you are coercing the person to do it. Then tó bá jẹ́ pé kéèyàn yẹn wá ju 18 lọ, kó ti dàgbà, kó jẹ́ pé ó ti mutí, ó wá sùn lọ, ẹ̀yin wá ní pé kẹsáré. Sexual violence ni wọ́n ń pè. Bẹ́ẹ̀ni. So nǹkan tá à ń sọ fún àbúrò bá ti dáhùn ẹni tó ń sùn bẹ́ẹ̀ ni ẹni tó wà conscious, ẹni tára ẹ̀ ò yá tó wà nípò tó yẹ pé kò ti lè du ara ẹ̀, téèyàn bá lọ bá lò pọ̀ ńgbà yẹn, ẹni tó ń sùn jẹ́jẹ́ ara ẹ̀ lójú oorun tó jẹ́ pé ìgbà tó ẹ̀ṣẹ̀ wá tají. Ẹ wá ràgàbò. Ẹ jọ gbogbo nǹkan tó ń pè ní kò sí consent nínú yẹn. Àtijọ́ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, mo ti ń fún lówó tẹ́lẹ̀ mọ́ sà, kò sí consent. Àtẹni tó dákú. Tíjọba bá gbọ́
in fact àwọn tó máa fi nọ́mbà wa síta tẹ́ bá pè wá ìrànlọ́wọ́ làwọn ò ṣe fún yín ànáwá ni agbófinró àwa kọ́ lè ràn yín lọ́wọ́ láti sọ fáwọn tó máa mójútó láti get justice fún irú ọmọ bẹ́ẹ̀. a ti dáhùn ìbéèrè yín last week lórí consent nǹkan tí consent wà nìyẹn àròbá ti dáhùn yẹn dáadáa. tàbí tá a bá lọ ń fún ìyá àti bàbá ọmọ ní nǹkan táwa lọ ń sọ pé ọmọ kékeré ẹnìkan fi ṣe ìdúpẹ́ oore ọdún púpọ̀ sẹ́yìn kò sí consent níbẹ̀. so ẹnìkan jẹ́ sọ pé root gbogbo eléyìí poverty ni. so very quickly ẹ jẹ́ ká lọ sójú ọjà tá a bá dé látọjú ọjà a máa wá dé láti wá sọ fún wa consequence child or sexual abuse lórí àwọn ọmọ tá a bá ti mọ consequence sexual abuse yìí wọ́n máa wá darí padà wá sí pé ẹni tó ti abuse kí ló lè ṣe ní kékeré tó ti wá dàgbà kí lẹni yẹn lè ṣe láti snap out of it. We'll go on this quick break and after this time Parent Alert continues. There's a permanent place for you. That's why my heart is a beat like What's this? 103.5 FM. lótìtọ́ ni bẹ́ẹ̀ náà ni gọ́níyà fíjì ìròyìn tó àmójúbà gbogbo aláfẹ́ ayé tó dé Subcam Leading Hotel and Suites ló ń ròyìn wípé ìgbádùn sodo síbi kan ju bí kan lọ. Subcam Leading Hotel and Suites, elegantly and centrally located in a secured and serene environment. Our facilities include cozy rooms and suites, spacious event and conference hall. Our restaurant serves delicious intercontinental and local cuisines, while our bar is stocked with all kinds of assorted drinks. Ní Subcam Leading Hotel and Suites, iná wa kì í ṣẹ́jú nígbà kọ̀ọ̀kan. Ètò àdúgbò kan falala lẹ́mọ̀ ní wifi ọ̀fẹ́ láì ní kọ̀sẹ̀. There is also laundry service and fully equipped gym. Seeing the sea is believing. Visit Subcam Hotel and Suites today at Plot 3 Mechanic Scheme opposite New Garage off Ijebu-Ode Expressway, Ibadan, Nigeria. Telephone 090-6466-7569 and 090-4821-8600. Subcam Leading Hotel and Suites. In hospitality, we live. You fit fly. Hello there. Are you thinking of embarking on a journey to any country in Europe, America, South America, Asia, Australia, or wherever you may desire in the world for education, tourism, business, or what have you, and you are confused on how to go about it? You Fit Fly is your go-to company that will help you realize your dream. That is why you're enjoined to talk to us at You Fit Fly for seamless flight reservation, hotel reservation, educational consulting, visa processing, airport transfer, special vacation, travel insurance, holy pilgrimage and international conferences. Visit us today at Success House, 7 Up Road, Oluwole Estate, New Road, Ibadan, or call 0901-111-1190. Website youfitfly.com. At You Fit Fly, your travel logistics will be sorted out seamlessly. Imagine having the freedom to work, play, and connect without interruptions. That is what fast internet means to us. At Highword Networks, we are passionate about delivering super fast, unlimited internet that is 6 times faster than the competition. Whether you're working from home, running a business, or streaming your favorite shows, we've got you covered. A reliable internet and 24/7 customer support ensure you stay connected always. So what are you waiting for? Join the Highword Networks family today and discover a seamless internet experience. Call Jeffrey on 081 3058 9466 or visit our website www.iwn.ng to get started. iWord Networks, connected possibilities. What's this? 103.5 FM. Ìyá ta wọlé ìyá ta wọlé ẹ má fọmọ sílẹ̀ fún ìyà jẹ ẹni tó bímọ ló yẹ kó ọmọ àlùjọ́jọ́ kíkan fámi ọmọ mi ó yẹ kó tẹnu ọlọ́mọ ojú mẹ́rin ló ń bímọ ṣùgbọ́n ìgbà ojú ni wọ́n mọ́ ọmọ tọkọ agbélé takọta ọmọ tàtọ
ṣọ́tà níta ọmọ ìpè ọmọlọ́lá ọmọlọ́lá ọmọ ní ọmọlájẹ ọmọlẹ́wà ọmọlẹ́ṣọ́ ó dá bí ó dá ó lè dá ó sàn bí ó sàn àdẹ̀sán ìgboyà àtàdúrà yóò gbà yóò dá. Ìyá ìyá ta wálẹ̀ ìyá ta wálẹ̀ ẹ má fọkàn sílẹ̀ fún ìyà jẹ ẹni tó bímọ ló yẹ kó ọmọ ẹ̀ tó mọ jọjọ. Yes, welcome back. The show is still. Welcome back. The show is still Parent Alert on your choice station, Honor 103.5 FM. Where honor and integrity are our watchword. Ọ̀gbẹ́ni Ọdẹ́yẹmí Ọmọkúrè wọ́n ní ẹ kú rọ̀lẹ́ o, ẹ kú ètò, a kú ìsinmi òní, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ láàyè àmín àmín. Ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀ pẹ̀lú wa lórí ètò. Ọ̀gbẹ́ni Ọdẹ́yẹmí Ọmọkúrè. Richard Ọpẹ́yẹmí, happy Sunday ma. Thank you so very much, Mr. Richard, for always for your support always. We appreciate you. So very quickly we're talking about sexual abuse and the consequences on children, because sometimes parents don't even understand the consequences of the child. And you know, so many people don't even know when bad things happen. Some children will keep quiet and hide it, thinking they are protecting their abuser. They don't know that there are terrible consequences that will follow this type of abuse. And sometimes even the abusers don't know. They just think kilo wa nbe ṣebí tó ka mítà ṣebí akọ tí kilo wa nbe ṣebí nǹkan tó lọ ń dobìnrin fún nìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ gan o understand the consequences nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ọmọ yẹn. So very quickly a fẹ́ pe àkíyèsí wa sí so that ó máa yé wa a jẹ̀ lè máa mọ̀ tá bá jẹ̀ ti mọ̀ ó máa ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí òbí tí à ń sọ pé ká takùn wálẹ̀ láti ran àwọn ọmọ yẹn lọ́wọ́ láti focus lórí àwọn nǹkan tó important nínú ayé àwọn ọmọ yẹn. Torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà a máa ń rò pé kí ló fi ń ṣèyàn ṣe bó ó kú ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ náà ṣe bẹ́ẹ̀ kan náà ni because òun làwọn òbí mi tó jẹ́ pé tọ́mọ bá sọ fún wọn gan wọn ì gbé ìgbésẹ̀ kankan. gbẹnu dákẹ́ ọlọ́mọjọba gbọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn. má sọ síta o ẹnìkan kò gbọ́dọ̀ gbọ́ gbẹ́nu ẹ sọ́njọ́ kí náà ṣe fún ẹ ó jẹ́ so wàá sọ. ẹlòmíì torí pé ilé ọkọ mi ló wà á ní ẹ kó má di pé yóò lé kúrò nílé ọkọ òun ẹ wọ ẹjọ́ don't protect the abuser, protect the abused. Yes, protect your own. In fact, parents ní fẹ́ wà níbi tó bá ti ń sọ story case abuse tẹ wá ń wò pé so ọmọ kéèyàn wá máa imagine pé so ọmọ èèyàn go through nǹkan báyìí. Wàhálà báyìí lọ́wọ́ èèyàn àgbàlagbà kan. Tí èèyàn jẹ́ wà láyé ṣàmì pé gbà míì èèyàn lè forgive ara ẹ̀ gbà míì sí nǹkan ti bọ́ ìgbà mo jẹ́ wà láyé àná àwọn nǹkan mi ò wọ̀ tẹ̀. So possible short term effects of child sexual abuse. Ara lè máa ro, that is body aches, then increased illness. Ọmọ tí ó jẹ́ pé a máa sọ pé ó dàbí ẹni pé ara ń ṣe mí nǹkan kan ṣe mí ẹ wo ẹlòmíì máa ń develop compulsive disorders torí ẹ̀ so ó lè máa ní physical complaints orí àfọlẹ́yìn ẹsẹ̀ àdùn lọ́la. And poor attendance and low performance at school. Torí irú ọmọ bẹ́ẹ̀ kò lè concentrate kò lè pọkàn pọ̀ mọ́. because trauma yẹn ó ti wà lórí ẹ̀. In fact ó máa ń ṣe wá láàánú tó jẹ́ pé ìgbà míì àwọn tó tiẹ̀ máa ń ṣe àwọn ìwà burúkú ọṣẹ́ burúkú ìfáwọn ọmọ yẹn wọ́n á ti groom wọn ẹlòmíì ó lè jẹ́ wọ́n expose wọn sí pornography. Bẹ́ẹ̀ni wọ́n máa take time go sórí nǹkan kan sórí dádì àti mọ́mí ẹ̀ rí èèyàn kan sọ bí nǹkan àgbàlagbà kan ṣe ń mú káàkiri láti lọ́ọ́ máa fi àwọn nǹkan hàn kó tó di pé ó wá ṣe nǹkan tó ṣe. And as a matter of fact ṣẹ́rí a ní láti jẹ́ ká pàkíyèsí wá sí kí parents náà mọ̀ ìpè ṣẹ́rí emotion tẹ́yìn ní tí a níyẹn the fact pé ọmọ yẹn kéré kò túmọ̀ sí pé àwọn ọmọ yẹn ò ní. Òun ló fi jẹ́ pé tí àwọn ọmọ yẹn tí wọ́n bá ṣe àwọn kankan fún ọmọ ọkùnrin ó máa ní erection. Bẹ́ẹ̀ni. So òun la fi fẹ́ kàkíyèsí pé ọmọ kékeré ni kí lọmọ kékeré mọ̀ ṣe rí emotion tí ó wà lára tiwa tó bá wa dàgbà yẹn ó wà lára wọn. ó wà lára àwọn ọmọ wa náà. Ṣé rí bí ojú ń sìn ọmọdé lójú ṣé kò fi ríran ṣé ìgbà tójú wa bá tó dàgbà la máa fi ríran. ẹ ṣe Dr. Keti bẹ́ẹ̀ni mo like analysis. Thank you. Okay, so ìgbà tá a bá sọ pé ọmọdé ẹsẹ̀ kò lè sáré púpọ̀ ẹsẹ̀ ò ranlẹ̀ láti sáré ṣé ẹsẹ̀ yẹn kò fi rìn. kò fi rìn.
àbí ọlọ́run má jẹ́ àríwá aláṣẹ kò ní fi sáré tí iná bá ṣe lọ. àbí tó bá jẹun kò ní mọ̀ bóyá dún àbòkòrò. So nǹkan tá à ń sọ fún wa ní pé ṣẹ́rí gbogbo ẹ̀yà ara tó wà lára obìnrin àtẹ̀yí tó wà lára ọkùnrin ṣẹ́rí gbogbo ẹ̀ ní activity ló lè pàfọ́ọ̀mù gbogbo iṣẹ́ tó ń ran tí àgbàlagbà ń ṣe. òun ló fi jẹ́ pé a gbọ́dọ̀ expose wọn parents mi ìyá mi tó bá fẹ́ múra ẹ máa bọ́ ara yín sí òwò báyìí lójú ọmọ ọkùnrin. ìyẹn ò kí ń ṣe pé à ń tọ́ wọn àbí child abuse nìyẹn o child abuse gan ni ìyá gan tó ń ṣíra sílẹ̀ lójú ọmọ torí kí ló fẹ́ gangan kí la fẹ́ kí là ń kọ́. ṣé kán lè rí wa tán ni àbí mi understand ṣé kán lè fi máa ṣìṣirò kán fi máa dínwọ̀ lẹ́sìn máa ń rán ọmọ kan tó jẹ́ pé ọmọ 17 ni ìyá 35 ló ń wá káàkiri. nǹkan tó máa wà lórí ẹ̀ nìyẹn torí ìgbà tó rí yẹ ẹ̀ ni sì ti mọ́ mi ẹ̀ so à ń sọ fún wa lónìí bóyá ọmọ yẹn ọmọ 3 years ni ọmọ 4 years ọmọ 5 years ni ẹ jẹ́ káwọn ọmọ wa láti ìsìn kan ti mọ̀ pé excuse me I need to dress up in fact ẹ bá ti ń sọ pé ẹ fẹ́ wẹ̀ gan káwọn ọmọ yín ti máa jáde kán ti máa tilẹ̀kùn àwọn damage táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ṣe fún àwọn ọmọkùnrin gbà yẹn tí wọn mọ̀ nìyẹn. òun ló di wàhálà tó yẹ pé ọkùnrin mi báyìí tó bá ti róbìnrin kò lè ronú nǹkan gidi kankan kì í ṣe pé mo fẹ́ so ajẹ́ ń sọ fún wa ń sìn pé fún àwa òbí ẹ jẹ́ káwa náà para mọ́ nlé ọmọ mi ni mo lè túra lẹ̀ níwájú ẹ̀ òun ló máa bá yín tú ìgbàanú kọ́mú tá à ń wọ̀ òun ló máa ẹjọ́ ẹlẹ́dàá stop ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ látòrí ti àwa tá jẹ́ ìyá wọn àwọn ọkùnrin ò sábà ṣe gbogbo àwọn mi sábà rọ́kùnrin tó máa ń wà careless. kán yé ṣe ayé alẹ́ káàkiri inú ilé ara ẹ̀ náà nìyẹn. yes that's the truth. tó bá jẹ́ pé yàrá kan lẹ̀ ń sùn ọlọ́run á ràn yín lọ́wọ́ o 2025 yìí bó jẹ́ yíyá bó jẹ́ kíkó ẹ jọ̀ọ́ torí àwọn ọmọ bẹ́ẹ̀ni torí state of mind àwọn ọmọ yẹn ìgbà mi ẹ máa rò bọ́ ti sùn wọ́n ọ̀sùn o. ẹlòmíì dẹni tó bá ń ṣe anything báyìí orin tó máa kọ òun ló ń lọ wájú yẹn. bí wọn ti ẹ̀ kọrin kọ wọn máa pariwo ṣebí yẹn ló máa jí gbogbo yẹn náà ló máa jí àwọn ọmọ. ṣé ti ẹ rí aside from that kán máa pariwo because mo wà sure pé kò sẹ́ni tó máa ṣùn room kan náà pẹ̀lú ọmọ ẹ̀ tí ó máa pariwo ṣó possible ní kẹ́tì. ṣe bá ti láwọn cases tó jẹ́ pé àwọn ọmọ yẹn á sọ pé mẹ́mi ló jí mi lójú oorun nígbà tí mo wá wò wọ́n. mọ́ ìmí sunkún mọ́ ìmí àti dáàdì mi ń jà wọ́n ń jà lórí bẹ́ẹ̀dì so ẹjọ́ ẹ má jà confuse àwọn ọmọ wa. ọmọ yẹn lọ́la kò wá ní sùn a máa retí pé kó má fìyà jẹ ìyá òun lóru nígbà tóun ti ń sùn. ọmọ mi àti lajú báyìí á máa wò yín gbogbo nǹkan tẹ̀ ń ṣe lórí ẹ̀yin lẹ̀ ń play pornography. fún fáwọn ọmọ yín ẹ̀yin lẹ̀ òbí mi ló ń play pornography ẹ ti fi size àyà yín ẹ ti fi hàn size ìsàlẹ̀ ó mọ̀ ó ti rí gbogbo ẹ̀. so ìgbà tá a bá tún ṣe lórí bed bóyá torí yàrá kan náà lẹ́jọ́ ń sùn ó ti rí yín tán ó ti rí sí ẹjọ́ torí ọlọ́run ẹ jẹ́ kó wọ́n stop ṣàmì ẹ̀ pàrọ̀ sọ pé báwo la ṣe lè dẹ́kun ẹ̀ kó tó extend sọ́dọ̀ àwọn ará àta ẹ jẹ́ kí ètò kan àwa nulẹ̀ ẹ jẹ́ ká dẹ́kun ẹ̀ ká stop ẹ̀ láti máa ṣe bẹ́ẹ̀. nǹkan tó tún máa ń ṣe ọmọ tó bá nírú nǹkan bẹ́ẹ̀ ni a máa ní memory loss ni pé nǹkan tó nira fún tó experience ó fẹ́ gbàgbé ẹ̀ so àwa jẹ́ kó jẹ́ pé ó máa bẹ̀rẹ̀ sí gbàgbé nǹkan ẹ̀ máa ní kí ló dé tó ń ṣe hẹ̀mẹ̀hẹ̀mẹ̀hẹ̀m nígbà tí ò ṣe hẹ̀mẹ̀hẹ̀m níjẹta tí ò ṣe hẹ̀mẹ̀hẹ̀m kí ọ̀nkú yẹn tó wá lé yín tí ò ṣe hẹ̀mẹ̀hẹ̀m kẹ́ tó rán lọ sí ọ̀dọ̀ tíṣà yẹn kó lọ bá yín yáwó. a máa stutter. ó máa di pé ọmọ tí ò ká lòlò tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí ní ká lòlò. àwa mi ìrántí a máa fọwọ́ gba orí nǹkan kan ti ṣe ẹ̀jọ̀ ẹ béèrè sí ẹ pay attention sí irú ọmọ bẹ́ẹ̀ yẹn then mood change inú ẹ lè dùn sí. ọmọ tínú ẹ máa ń dùn tẹ́lẹ̀ tó máa ń yá ọmọ gbogbo èèyàn yẹn wá déédéé kò wá bá rẹ́rìn mọ́ and I want to say something pé tó bá jẹ́ pé ọkùnrin ló abuse ọmọ ọkùnrin ló máa kọ́kọ́ hate ìyẹn lẹ fi máa mọ̀ pé ẹni tó irú gender tó abuse ẹ nìyẹn tó bá jẹ́ pé obìnrin tó ráwọn obìnrin kan sìn kọ́ ló ń ṣàánú wa obìnrin ló abuse ọmọ obìnrin ló máa dédé hate a máa root sí ìyá tiẹ̀ ṣé nǹkan tí mo sọ ti yé wa I hope we understand. òun ló fi jẹ́ pé ẹ máa rí pé ìgbà míì sẹ́fàrọ̀mọ́ míì tí ọmọ tó wà cautious tí ò kì í bó tó lẹ́kọ̀ọ́ ẹ̀kan náà tí ò yáṣá àwa máa yájú sí gbogbo èèyàn gbogbo àgbàlagbà tó bá ti rí ó máa bó ṣe máa rí nìyẹn. torí pé regressive behaviour òun la máa ń pè then sleeping and eating disorder ó lè máa jẹun jù àbí kó má jẹun rárá. àbí kó máa tají lóru àyà àti já. because bóyá tó bá ń jẹ́ pàtójú oorun ni wọ́n ti fipá bá lò. bẹ́ẹ̀ni. in fact ó lè má rorun sùn dáadáa mọ́ láti láyé ẹ̀ tá a bá lọ ṣe nǹkan kan sí.
then ó máa lack self-esteem. bẹ́ẹ̀ni Because ó máa ti rò bá. òun dọ̀tí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa sọ fún pé ṣé orí ọmọ burúkú ni ẹ ṣó ẹ wo gbogbo kíní kò sí cases stacking gbẹ́ lómi ò ti ṣe bá rí ẹnìkan dàgbàlagbà. lánàá tó ń sọ fún wa wípé tí nǹkan bá ṣẹlẹ̀ tẹ́ bá ń sọ fún mọ́mí àwọn gan ló ìwọ tó wá fẹjọ́ sùn yẹn ìyá yẹn máa kọ́kọ́ ni jẹ wọ́n máa kọ́kọ́ condemn pé ìwọ náà ṣe lọ́bẹ̀ kí ni ìwọ náà ṣe. so ẹjọ́ torí Ọlọ́run gbogbo àwọn kíní a ní ìlà máa tún sọ bá ṣe lè deal pẹ̀lú kéèsì child abuse bóyá ó ṣẹlẹ̀ sọ́mọ wa ó ṣẹlẹ̀ sáwọn ọmọ tó súnmọ́ wa ó ṣẹlẹ̀ sáwọn ọmọ láyìíká wa ó ní béèyàn ṣe handle tí òfin nípa self esteem ọmọ yẹn then ọmọ yẹn lè ní nightmare. kò ní lè sùn mọ́ torí pé á dàbẹ̀ pé kinní kan ń bọ̀ ṣé lọ́mọ mi á bẹ̀rẹ̀ sí gbé ó máa sọ fún rẹ pé ẹni tó wá bá òun yẹn ẹranko ni so tó bá yá á wá máa lára ẹranko ń bọ̀ eégún ń léun wàhálà ń bọ̀ wá bá òun òkùnkùn ń dín lọ́rùn mu. so oríṣiríṣi àwọn nǹkan òun la fi ń sọ pé ẹni tó bá bímọ ẹ jẹ́ kó tó ẹ jọ ṣẹ́rí àwọn ọmọ yẹn ò bẹ̀bẹ̀ pé ká bí àwọn jẹ́jẹ́ ǹjẹ́ ni wọ́n ọmọ sọ̀kò sọ́run o sọ́dọ̀ Ọlọ́run tó ṣẹ̀dá wọn àwa la ṣeré dádì àmọ́ mi o ẹ gbé wọn wá sílé ayé o ajẹ́ ti mọ̀ pé nǹkan kan ló máa ń gbẹ̀yìn máa ṣe kinní kan ìbàdàn ṣe máa ń pè wọ́n láti inú kẹ́ o nígbà tí wọ́n ń bọ̀ ń ṣe lẹ́lẹ́ máa kẹ́ wọn ẹ sọ pé máa fìyà jẹ wọ́n. so parenting jẹ̀rí gbogbo I'm making sacrifice ṣe sacrifice fọmọ kankan duty yín òun lẹ ń ṣe torí tí mo ṣe ń sacrifice ọmọ kankan òun la fi ń sọ pé family planning ó gbọ́dọ̀ wà in place iye ọmọ mélòó gan ni mo ní capacity láti bí dóò ṣe mọ. nǹkan máa ń yí gbà mí o blame mi o ẹlòmíì lè máa retí ọmọ kan kí mẹ́rin dé kí méjì wá kí mẹ́ta wá mẹ́rin gbà mí márùn-ún èèyàn wá ṣáà níbi tán kó wá sọ pé Ọlọ́run kí ló ṣe yìí sí bọ́n tá à ń sọ fún wa ní pé ẹ jẹ́ ká rí àwọn ọmọ yẹn ká ní sense of duty sí àwọn ọmọ wa. then n ta sọ yẹn pé èèyàn lè bí márùn mo kàn fẹ́ sọ pé most of the time multiple births yàtọ̀ sí ìbejì ó máa ń ní ọwọ́ nǹkan tẹ̀ ń jẹ oògùn tẹ̀ ń lò gbogbo àwọn kíní yẹn kó tó di pé ẹ lọ sípò lóyún ó lè fa multiple births bóyá ẹ máa dínwó ẹ̀kú díẹ̀ o. so very quickly ẹ mọ̀ pé lórí ètò parent alert a máa ń fẹ́ kẹ́ bá wa dá sí torí a mọ̀ wípé ẹ̀yin mọ̀ jù wá lọ a jẹ́ mọ̀ pé ó ṣeé ṣe kẹ́yìn ti experience àwọn nǹkan kan tí àwa ò experience àbí tẹ̀mọ̀ tó ṣókùn sáà tó ẹ̀ láì fẹ́ kẹ́ bá wa dá sí nọ́mbà tẹ́ fi máa pè wá sórí ètò 091-5103-5555 091-5103-5555 ẹ jẹ́ lè darapọ̀ pẹ̀lú wa lórí Facebook at honor 103.5 FM ní Facebook ibẹ̀ lẹ ti máa darapọ̀ pẹ̀lú wa ẹ lè drop comment yín síbẹ̀ ẹ drop contribution yín ẹ jẹ́ ká mọ̀ èròǹgbà yín lórí èyí tá a mú wá fún wa lónìí. à ń sọ̀rọ̀ lórí consequences child abuse sexual abuse yes. so a ti mẹ́nubà àwọn nǹkan tó pọ̀ díẹ̀ then. ìgbà mi self harm and suicidal thoughts a máa rí pé ayé wo ló ń wá wá bẹ́ẹ̀ especially tó bá yẹ pé ẹni tó wà nínú ilé tó yẹ kó dáàbò bò ló ń fìyà jẹ. hello. Ọlọ́run bá wa tó bọ́dá Sheriff àsìkò yìí ni sà. ẹ bá wa tí rédíò yín sílẹ̀. ẹ jẹ́ bá wa yí rédíò yín sílẹ̀ sà. ẹ ṣe. ẹ̀rí bó ti lè wò kẹ́kẹ́ láyé tó àgọ́ ara yín kankan ò ní fi yín lẹ́sà lé. àmín àmín. ẹ̀rí àwọn gbogbo tí ń ṣẹlẹ̀ láyé yìí ẹbí òbí lè ní dá lé lórí wọn orí pé kí ni ẹgbẹ́ fún ní igun mẹ́ta igun mẹ́rin kan obìnrin míì wà lórí jẹ́pẹ̀ mo rí dáadáa ni ìyẹn ẹlákọ̀ọ́kọ́ pásítọ̀ ẹlẹ́ẹ̀kejì ọ̀rẹ́ mi ni pásítọ̀ yẹn ṣoore fún un tí wọ́n bá sọ fún yín pé ó ti nípa spiritual ọwọ́ ní kò wọ́n ọmọ tó ń lè fi ṣe oore fún padà fún pásítọ̀ ọba lọ wọ náírà pásítọ̀ dẹ̀ jókòó sí pálọ̀ ó ti wọ náírà ní pásítọ̀ yà kí ló dé mọ́yìn kíní kan pásítọ̀ àbójú mọ́lẹ̀ ní àwọn ọmọ tó ń lè fi ṣe oore ní ju kí pásítọ̀ na òun lọ. mọ́mí ẹ̀ ló. àwa pẹ̀lú yín ilé ìtú. mọ́mí
eléyìí kọ́ láti sóore káàpá eléyìí kọ́ ọlọ́run fi oore fún yín láti ọwọ́ mi kí wọ́n ti tẹ́wà dé ẹlẹ́ẹ̀kejì láti kọ́ọ̀tì sórí ẹ̀ṣọ́ ẹlẹ́ẹ̀kejì ọ̀rẹ́ ìdẹ̀gbẹ̀rẹ̀ ló ti ẹ̀ṣẹ̀lẹ̀ sí bó ti ẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ mi yẹn jù mí lọ ẹbí yẹn onígbèsè wá pariwo lórí ni because of 10,000 naira kí n táwọn sọ̀rọ̀ gùn ọ̀rẹ́ mi tá a fọ pé kí ni gbogbo aráàlú eléyìí wọ́n tà fún onígbèsè rẹ̀ tó bá sọ fún yín pé ní tó lò fẹ́ fi sọ̀rọ̀ ni pé kó wọ́n mọ̀ fẹ́ ọ̀rẹ́ mi ẹlẹ́wàá yẹn èrè la tó ti rí ìyá tó jẹ́ pé wọ́n fẹ́ lọ pàdé ọ̀rẹ́ rẹ̀ wọ́n fẹ́ lọ pàdé àlè rẹ̀ yóò mú ọmọ bí ọgbọ́n rárá yóò mú ọmọ ọdún 3 dání àbí ọmọ ọdún 4 á mú dání lọ pàdé ọ̀rẹ́ àwọn ọmọ sí ibẹ̀ ní magnet ní bèrè wọn. ẹlẹ́ẹ̀kẹta ni obìnrin tó wà nílé ọkọ tó ra fóònù fún ọmọ rẹ̀ nítorí tí bàbá ẹ̀ bá dé kó lè bá ọmọ nótìsì ẹ̀ tí bàbá òun ti dé. ìyẹn tó ń kọ́. Adaketi ẹ máa ṣiṣẹ́ kan kọ́ lọ́ọ́ fún yín ṣe. Àwọn skul tó jẹ́ holy girls bẹ́ẹ̀ ń gbọ́ mi. Àwọn skul tó jẹ́ holy girls ẹ máa lọ kánsẹ́lì wọn. Wọ́n máa ṣe kinní kan máa mú àwọn wọnú gbó ẹni tí ọ̀bà tí ìdìbẹ́jì nù wọn wọ́n máa dìbẹ́jì rẹ̀ fúnra wọn. ẹ máa pe ọmọ náà máa fún yín ṣe. Àwọn ọmọ yẹn náà tó ń bá yára wọn jẹ́ látara bẹ̀yẹn. Ọmọ mi wà tó jẹ́ pé wọ́n dìbẹ́jì rẹ̀ tipátipá nínú gbó ó jẹ́ pé láti bẹ̀kọ̀ ní ọlọ́mọdé mọ́. ẹ náà wo nǹkan yẹn bẹ́ẹ̀ kẹ ọgbọ́n mọ́ lọ ọ̀dọ̀ ọ̀gá. Ẹ wo in fact ó lágbára náà tó tiẹ̀ ti ta ọ̀rẹ́ bì yóò sì torí ọmọ yẹn yóò máa fà wọn ọmọ ọlọ́pàá ní ṣọ́ọ̀bù tàbí bí òun bá tiẹ̀ fà wọn ọlọ́pàá ẹnìbọ̀ tó bá ti wá báyìí yóò máa gbà wọn láàyè torí kí wọ́n sà lè bá ara drinks àbí kí wọ́n lè bá ara ọjà ní ṣọ́ọ̀bù sà. ẹ ṣe púpọ̀ bọ̀dá Sheriff. Kí la yí? À ń kí yín nípa ṣe in fact. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ mú ọmọ sí ẹ̀yin tẹ́ mú ọmọ wá ojú yín ọ̀tẹ̀ yín mọ̀. Ọdún tọ́da ni pé káwọ̀ kọ́ máa ní iṣẹ́ kádẹ̀ tó kọ́ ní nǹkan mi gẹ́gẹ́ bí ìrírí ayé bọ̀ kì í sọ̀dọ̀ ọ̀gá mi àbáyé ọmọ jẹ́ fún yàn. Ẹ̀rí ìwádìí abẹ́lé kọ̀mílẹ́tà mi. Ẹ ṣe púpọ̀ àwọn àkíyèsí tẹ́ pé wá sí ó nàkàkì. Agbára gan ni. Angels Eye ẹ kú ètò mà. Azeez Adekola Rafiu wọ́n ní young groupie from Labowo International Market. Mo kí yín ẹ kú iṣẹ́ ẹ kú ètò yìí dára gidi fún gbogbo òbí. Ẹ ṣé púpọ̀ Mr. Azeez Adekola. Okay. Hello. Hello sir. Ẹ jọ̀ọ́ bá wa yí rédíò yín lẹ́sà. Mo ti pa. Ẹ ṣé sir. Yes sir. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá sir. Pastor wa ń bàlẹ̀ ló ń sọ̀rọ̀. Okay, pastor. Ẹ bá wa dá sí sir. Láti ṣàìdí oríta. Ẹ ṣé púpọ̀ sir. Mo really appreciate iṣẹ́ tí mo ti ń gbọ́ yín láti bí ìbẹ̀rẹ̀ ọdún yìí and you are really doing a great job there. Ẹ ṣé púpọ̀ sir. Ọlọ́run á ràn yín lọ́wọ́ lórúkọ Jésù. Àmín. Kẹ́rí society wa especially inside Africa táwọn ń bèbà àwọn nǹkan tá a expose àwọn ọmọ wọn obìnrin sí àti ọkùnrin ó jẹ́ nǹkan tó burú gan. So mo really appreciate you pé Ọlọ́run gbé yín dìde lórí àkókò báyìí láti lè ran ọ̀pọ̀lọpọ̀ ìdílé lọ́wọ́ because àwọn nǹkan yìí ń sìn èmi gẹ́gẹ́ bí China tí èsì fẹ́ fi da generation tó ń bọ̀ láàmú tó lè fi ṣe é lọ́wọ́lọ́wọ́ sí. So màá kàn bẹ̀yẹ pé ẹ jọ̀ọ́ ẹ túbọ̀ máa tẹ̀síwájú Ọlọ́run á ràn yín lọ́wọ́. Àmín. Ó ṣe eré tí ẹ ṣe lórúkọ Jésù. Àmín. Ẹ ṣé púpọ̀ sir. Amen. Ẹ ṣé sir tẹ́ darapọ̀ pẹ̀lú wa lórí ètò. In fact, contribution yìí to inspire wa to do more. Thank you so very much sir. Thank you sir. Ìmáfojì Peter wọ́n ní ẹ kú rọ̀lẹ́ ẹ kú ètò ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀ pẹ̀lú wa. So very quickly bá ṣe máa round up lórí ètò lónìí ẹ jẹ́ àgbépè hello. Hello, ẹ káàsán mà. Ẹ káàsán mà. Yes ma, ẹ kú ètò mà. Yes ma.
orúkọ yín àti ibi tẹ́ ti ń pè àmì ẹ ṣé mà. Kọ́lé oyè kan tó lálá ti tó kà. Ẹ ṣé púpọ̀ mà. Ẹ kú iṣẹ́ mà. Ẹ ṣé Ọlọ́run á mà. máa tẹ̀yìn síwájú. Àmì Iṣẹ́ ọpọlọ ilé tí yín ò ní dàrú. àmì Àwọn ọmọ yín ò ní dọmọ lọ́mọ. àmì. Ẹ kú ètò mà. Ẹ ṣé Àyíká kì í mú. ẹ ṣé púpọ̀ mà tẹ́ darapọ̀ pẹ̀lú wa láti sọ́ka. Ẹ ṣé mà. Ẹ ṣé mà, yes ma. Okay, à ń sọ̀rọ̀ pé believing children and getting them the right support can help reduce the trauma ti child abuse tó máa ń dálẹ̀. Ó wù ní kí ó wù ká continue For a long time, but the time is against us. a máa ní láti dánu dúró. Àwọn tó ń pè wá náà àníórí ọ̀fẹ́ àti gbé ìpè kankan mọ́. Ètò kù tún di next ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbọ́rọ̀ Ọlọ́run. Kí la fẹ́ sọ lọ́sẹ̀ tó ń bọ̀ ni pé báwo làwọn òbí ṣe lè respond Tí ọmọ bá ní ìpèníjà ọmọ yìí. bá ní case abuse Bẹ́ẹ̀ni. àti láwọn òbí tó reach out sí wa rí pé ọmọ ẹlòmíì tẹ̀ ní ọmọ àwọn gangan Ló ń ṣẹlẹ̀ sí ló ń lọ́wọ́lọ́wọ́ ṣe báyìí. fún àwọn ọmọ àwọn gangan ló ń abuse ọmọ mi. kí ló yẹ káwọn ṣe because ṣẹ́rí tábà handle cases abuse sexual abuse dáadáa ó lè damage àwọn ọmọ wa Bẹ́ẹ̀ni. and ìgbà mi ó lè jẹ́ láàrin ọmọdé gan sí Sọmọdé, ọmọdé ni bẹ́ẹ̀ni. so next week we will have time to actually talk in-depthly about this. To everyone who has joined us on this show, we want to say a very big thank you for joining us on this show. We appreciate your contribution. In fact, you are Your inspiring us contributions. to do more. Yes, thank you so much, and we really thank you. We just want to say thank you for contributing. So till we come your way again, I am Rachel Oluwafemi Oladipupo. Remember to protect and to safeguard your home. I am Oluwakemi Ademola Remu saying we need all of us to talk against child abuse. Ìyá ta wọ́n lẹ̀ ẹ má fọmọ sílẹ̀ fún ìyà jẹ.